ọ̀rọ̀ ìfẹ́ ò má gba ìjà rárá. Kí ni ìfẹ́ o? Audio Jungle. Adémi. Yes. Ṣé lóòótọ́ ni pé ìfẹ́ dùn? Lóòtítọ́ òun ni wípé ìfẹ́ dùn. Kódà ìfẹ́ dùn ju yín lọ. Òun ló ṣe jẹ́ wípé tí olólùfẹ́ méjèèjì tí wọ́n bá jí ní òwúrọ̀, èèyàn lè sọ wípé ìgbà yìí gan nìfẹ́ dùn. Tó bá wá di ní ọ̀sán tí oòrùn yọ, ìyẹn tó máa ń sọ wípé ìgbà yìí gan nìfẹ́ dùn. Tó bá wá di lálẹ́ tí òṣùpá yọ, tí àwọn olólùfẹ́ méjèèjì lé téńté, èèyàn tó máa sọ wípé ìgbà yìí gan nìfẹ́ dùn. Ẹlẹ́yinjú ẹgẹ́ mi ọ̀wọ́n, ṣó ti wá rí i pé lóòótọ́ wípé ìfẹ́ dùn. Adémi, ẹnu ẹ ti dùn jù. Àmọ́ tá a bá fi dídà tèmi, tí wọ́n bá bi mí pé kí ni ìfẹ́, màá ní ìfẹ́ jẹ́ ohun tí a kò lè rí. Àwọn tó bá wà lágbègbè ẹni, ènìyàn àwọn. Jẹ́ ká wò báyìí. Ìfẹ́ dàbí ooru tó fi jẹ́ pé tí ooru bá mú, ẹnìkan kì í rí ooru sójú. Ṣùgbọ́n ní ara, a ó mọ̀ pé àsìkò ooru la wà. Ìfẹ́ tó wá dàbí òtútù tó fi jẹ́ pé tí òtútù bá ń fẹ́ lẹ́lẹ́, ẹnìkan kì í rí òtútù sójú. Ṣùgbọ́n ní ara, a ó mọ̀ pé àsìkò òtútù la wà. Tí olólùfẹ́ ní bá wà lágbègbè ẹni, ọkàn ẹni á balẹ̀, a sì tún pẹ̀sẹ̀ bí omi àfòwúrọ̀ kan. Ijó ìfẹ́ á máa dùn jó, òde ìfẹ́ á máa dùn lọ, ọ̀dẹ̀dẹ̀ ìfẹ́ á sì máa dùn ní ọkọ mi. Èmi tiẹ̀ máa ń sọ wípé tó bá wọn olókun kó máa wò, tó bá wọn olódò kó rodò. Tí Àlàdé olówó orí mi ò bá ṣàti kúrò ní àmì, gbogbo ẹni bá lè lọ ó máa lọ. Ẹ ṣe ẹ try. Mo tẹ̀ láìkí àwọn ẹwà ìdí ẹ lóríṣiríṣi bóyá sọ yẹn. Thank you, baby. Anyways, baby, ebi ń pa mí o. Audio Jungle. Àmàlà. Ó yánu ni o, ó rẹ̀ mí látàárọ̀, ebi dẹ̀ ń pa èmi náà. Ó dẹ̀ try kó dáná yẹn ká jẹjẹ. Mo dẹ̀ sọ fún ẹ náà pé ebi ń pa mí. Má lọ bẹ ṣe. Thank you, Dad. Ọkọ mi, ó dẹ̀ jọ torí Ọlọ́run mo soak aṣọ kan látàárọ̀. Tó bá dẹ̀ dọ̀la, ó máa look somehow, ó dẹ̀ bá mi fọ̀. Bó bá ṣe ń gbé mi àmàlà kaná, wàá máa fi yẹn fọṣọ kó tó wàá fọ̀ tán. Jọ kí ló ń ṣe ẹ náà? Mo sọ ń sìn mo lébi ń pa mí. O lébi ń pa àwọn náà kí n dáná. O tún wá ń sọ fún mi pé o tún sọ̀kà aṣọ kan kí n máa bá ẹ fọ papọ̀. Jọ kí ló ń fi mí pè náà? Nínú àwọn ṣe torí púpọ̀ rẹ̀ mí ni. Òkè ó dà pé mo ti ń fìfẹ́ hàn sí ẹjọ́ àbí? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀yin obìnrin rí. Tí ẹ bá ti ń fìfẹ́ hàn sí yín jù báyìí, ẹ máa fẹ́ sọ̀yàn di wèrè, dìdìrín ọdẹ òpònú, aláìníròònú. Òkè tí má ti gbómi àmàlà kaná kí n fẹsẹ̀ kan máa fọ aṣọ ẹ, àbí? Idiot nìyẹn. Èmi náà ṣáà máa ń bẹ fọṣọ. Má take it personal náà. Kí ló dé tó fi ní fọ? Duty ẹni láti fọ aṣọ mi. Kí ló dé ìyàwó lẹ́yìn tó bá lè fọ aṣọ mi? Yóò ṣe é. Má bá ìjà o. Irú nonsense wo nìyẹn? Adé, má take it personal. Má fi mí sílẹ̀ jọ. Má bínú fún kí nìyẹn. Má bí ẹ̀rọ kó má Baby now. Mi ò tí ì ríro eléyìí rí o, kí obìnrin ṣẹ́yìn kó má lè bẹ̀bẹ̀. Owó ṣe ń wò mí. Adémi, wá bẹ̀ mí náà. Owó ṣe ń wò mí ojú ẹ̀, ó dàbí kí n gbá etí fún un. Òótọ́ mo ṣẹ̀ ẹ́, àmọ́ kí ló wà nínú kọ́kọ́ bẹ̀ ìyàwó ẹ̀? Mo dẹ̀ nífẹ̀ẹ́, ṣùgbọ́n ṣé mi ni màá kọ́kọ́ lọ bẹ́ẹ̀ ni? Láyéláyé, obìnrin ni náà. At least I'm your baby. Má bínú, ẹ wojú. Obìnrin ló máa ń kọ́kọ́ ń bẹ ọkọ ẹ̀ tó bá jẹ̀bi. Wọ́n ló ṣáà jẹ̀bi mi, àbí kí n lọ bá mọ́mí ẹ̀ ni, àbí kí n pè wọ́n ni,
kí n fẹjọ́ ẹ̀sùn wọn rárá mi ò lè gbà kí àwọn èèyàn máa dá sí ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin mi àti ìyàwó mi. Josmas dẹ́ stubborn ó lè má wàá bẹ́ mi bẹ́ẹ̀ yẹn o. mo kàn ó bóyá ń ṣojú mo dẹ̀ nífẹ̀ẹ́ mi mọ̀ bí kí n lọ bá náà ni mi lọ bá ìjàre. kí ni mo lè ṣe o mo sì mọ̀ nǹkan tí màá ṣe kò kí n fẹ́ kẹ́ni tí ń ṣe mí. àjọ máa wúra wá ràn ní o mo bó ó yá wàá padà wá bẹ́ẹ̀ mi náà ni. kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀. ṣe mí ara mi ò gbé mọ́ má bínú I'm sorry. ẹ̀yin obìnrin mi mọ nǹkan tó máa ń ṣe yín ó yẹ kó ti bẹ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe bára tèmi náà gbà bẹ́ẹ̀ ara mi ò gbà mọ́ but ó yẹ kó ti wá bẹ̀ mí tẹ́lẹ̀ náà. ṣe bí àmì ọbẹ̀ bì. ẹ̀yin sọ fún kì í ṣe é mi náà bọ̀ tí mi ò ní kó ṣe mí kó má lè sọ pé kí n má bínú. ìjà má bínú ọkọ mi. ṣáàdìdì. Daddy. wọ́n mi jẹ́ mi.